اللهم صل وسلم وبارك وارحم وترحم على سيدنا ومولانا محمد حتى ترضى وإذا رضيت حتى كانت ملهما في علمك وزنة وعددا وحتى تعلمني أسرار حكمتك وتفهمني جوامد كلماتك وتحفظني جوامع كتابك وتفسير آياتك بحفظ إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون اللهم افتح لنا كتابك وسنة نبيك ظاهرا وباطنا وارزقنا العمل بما بجاه ذاتك المقدسة اللهم آمين. أعوذ بالله من الشيطان الرجيم. آمين. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آيه ميجي Olorun gbodo han nibe okan re ati ahan re okan la fi ran ti Olorun awon la fi pe Olorun mejeje dapo ko se sele kan na bayi. Bismillah. A'udhu billahi minash shaitanir rajim. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. وما كو بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. وانا دوبا الحمد لله رب العالمين. رب العالمين الرحمن الرحيم
Maliki Yaumiddin. Maliki Yaumiddin. Ar-Rahman Ar-Rahim. Muslimi. Maliki Yaumiddin. Maliki Yaumiddin. Maliki Yaumiddin. Maliki Yaumiddin. Malaka Yaumiddin. Maliki Yaumiddin. Eyin ru Olorun. Maliki Yaumiddin. Malaka Yaumiddin. Iyaka. Iyaka, iyaka na'budu wa iyaka nasta'in. Iyaka na'budu ewi jama wa iyaka nasta'in. Eba wi dada. Iyaka na'budu wa iyaka wa iyyaka nasta'in. Abdullah. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Iyyaka na'budu ejajowi wa iyyaka nasta'in. Ejajowi ne. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Jamaa jamaa adupe fun Olorun. Adupe fun Olorun. Oba to se fun wa nti o tu lasi ko se nti o tu lasi ko tu lasi fun ko se ki se labe tu lasi abe mo fe ni ko soran yan fun Olorun. Soran yan fun nibi kini jama nibi kini nibi ko ni adoni ko ni adoni. Allah Allah Allah. Tani o tu lasi Olorun pe ko ni adoni ko ni adoni o si Olorun ni dupe. Olorun ni dupe. Olorun je bi ko to ni adoni so je bi ni to ni ka adoni jama. Naam. Awon mi tun wa adoni won adoni won o si dada won o tun wa si dada won o si dada won o si dada won o be dada. Iwo kan wa n pariwo Olorun. O n pariwo se mo ta rowo ra nkan ta fi je ta fi je isinu e kon lasan da mu a ri mai mai ka bi si ka bi si ah mi wa ni mai mai won le ko won ni won rice won ni won ni panduyam won ni won ni sunle won ni sugun wa ni po roju je roju mu. Iyaka na'budu wa iyyaka nasta'in. Eja se dawo mo kan nu mejeji mo kan alaafia lemu to ba di be edupe alaafia. Iyyaka na'budu Allahu akbar wa iyyaka nasta'in. Nti o yi awa ti o yi a a te wa no sari o ma sunkun bayi won ma sunkun bayi won ni kini pa won lekun kini pa won lekun. Ramadan o si ba won laye ba won laye nto Olorun fa wa laye ta fe mo ye ta mo ye yi awon oku sunkun e lowo bayi won sunkun e lowo bayi ha wa ni kilo de te ni ko se bayin laye won ni ka pada laye ka lo jalubarika re ni ka lo jalubarika re ni ba won ba ti e ku pada kon ton jalubarika o sui kan je ngbo nkan lo bawo ton wi aroye so Olorun ton wi aroye so Olorun ton so woro woro ton Olorun soro. Allah ogbon ojo ni si bo se la alubarika to yi elomi won ni yo mi lapa re ti pe ti pe to ba ile kanju yo mi alkiyama ni o ti bale ni o ti bare
Iyaka na budu. Anti witi lole. Wa iyaka nasta'inu. Jame ba mi wi dada. Iyaka na budu. Wa iyaka nasta'in. Oba tope to si tope to si oba tope di tu last ta gboro ma dupe ta gboro ma dupe fun ah to be ah to be awa yin tani ayin tani oga ti wa oga wa ololufe wa nabi muhammad hamuda limao akramana bi ahmada وزاده فضلا على من أوجد حمدا لما أكرمنا بأحمد وزاده فضلا على من أوجد صلى عليه وعلى من شهد من كل ما صدق وحدا حمد لما أكرمنا بأحمد Wazada fadila ala man awjada aki awon afa ti wa awon afa afa wa afa ti wa afa ti wa sonu kamaro aito mo ni usolli naam aki awon afa ti wa aki awon afa wa en ta ba tati da si nkan kola afa eyan kola afa eyan elomi o dele ke o re ke sugbon o gba ke o nu re to Allah iwo npo ke lodo imam ri o me ke se mi to gbo to gbo gbagbe e omo ke omi ni o hamdu lima akramana bi ahmada to si ji oro nu re lo to ji lo Eh to mu lo de to fi gbe ayi bo Olorun. Abi wa na adele re ke o si o de ke se ti mi na ke u. Wazada fadila ala man awjada. Baba Alaji agba. Wazada. Baba Alaji agba. Fadila ala man awjada. Baba fa agba. Baba wa fagba. Won baba ti han bi wa ti mo gba aye fun. Ti baba gba aye fun. Gbogbo le wa afa ni won. Afa ni won. Olorun ba ke ogun yan yan. Sallallahu alayhi wa ala man shahida. Sheikh Adam. Olorun ba ke won si. Me wa kulli ma. Gbogbo awon sumura. Sumura. Inu jabura ta ti dun. Be ni. Atawon ti o si lona meteta afa wa ni won afa wa ni won afa atapa nbe afa usa nbe be ni afa bi afa wa ni gbogbo won Olorun ba ke won me wa kulli ma sadda wahada awon ti an te igbe ba kawo to de naam ti ke o fi wa ke to wa ke baba re ni te ona ba bo la ti fe safa eja ki won hamda lima akramana bi ahmada eyin afa e gba ni wazada fadila ala man awjada oni ni ati wonu tafsiri na nu ni ati wonu awon bi to ko afun olorun ba ke won hamda lema ti won da wa lajo da da wa lajo baba kabiyesi olofa kabiyesi
liman akramana bi ahmada abelon fun yin olohun na lo to be fun ru yin lo to be olohun ba moju to yin wazadahu fadlan ala man ajada ekudele olubadan wazadahu olohun ma sun tin si to si fadlan ala man ajada sami lofa hamuda lima akramana bi ahmada se ba ni kolohun ma si oba loba bomi e ma ba sami karin oba ni adoba bomi ki won to ku eza ni won ku si nibi ti an le lo ko lo duro si oba na ni nibi amako iselu baba re mo iselu baba e mo o to merin marun mefa tan ka bayi kabiyesi ori bu oni kan yin hamuda lima akramana bi ahmada wazadahu fadilahu ala man aujada musli wa ti bo baba ti ni kan lo gbe mi jade sallallahu alayhi ani kun ra tutun mo fun mi lola wa ala man shahida mi kulli ma saddaqahu wa wahada ani ba yun ba nabi oni sofo hamuda liman akramana bi ahmada wazadahu ariyaju fadilan ala man aujada iturorun lo se awe ti dowo mi hamuda ore la gomelo ko ye woni awe okan le mi gba be ni tin ba fi okan gba we gbogbo ara ni o fe mo kan nisin be ni ki ma se ti e to yo nuno le mefa tori die die ti o kan si olona ofun yo kan si olona ofun hamuda ba se munafiki eyan si yo nuno ti o tu omi kale abi o lo mi ni lima akramana bi ahmada eda eyi afa o da ibi eda se ri ahun na ibere ẹni tó yọ ẹnu nù tí ò tu omi kalẹ̀ ẹnu àwẹ̀ ẹ̀yin àfọ ẹgbà wá kí ni dájú ẹ̀ ó sì yọ lẹ́ẹ̀meje àṣìrómi ńlẹ̀ ó dọ́gbọ́n sí kọ́ kábíyèsí ti dáhùn ẹ̀wá ti dáhùn wọ́n ló dọ́gbọ́n kọ́gbọ́n ọgbọ́n ọbú wọ́n ní ò láwẹ̀ kò ní o se ni eni ti o gbon lawe gbonu alabosi akin pupo baba akin se rajo mi won se lo tun gbe mi jade won tun ti pe tun de lora tutun hamuda liman akramana bi ahmada loba akin wazadahu fadlan ala man ajada lu akin wazadahu fadila ala man ajada e ni pare baba chief ojomo baba chief balogun se gbagbe won lu 50 telephone gulo salla alayhi won ko bo lati jos wa ala ma shahida inu yawo yi ti dun oloko mi lo to be se aki baba sanofa aki baba me o kulli ma wo aki baba wa shawo sada o be yo ba ti ku e ma ki ama yen oni sare ti ku saju e koda ke ma se esi fun leto re e fun leto e ayemo inu ni ma mi kan ti ku pi Allah eyin o mo tin jolo ni amen iyen sare ko ni ku ko ni ku yo wa no yara ti o ma runju poto
kan yan si lo nara lo nara saju re ko to lo saju e hamuda o yo ba se lumo kin lema akramana bi ahmada deputy chief of staff baba kin wazadahu fadilan yo ba debi alamane aujada chief yalaji wazadahu baba kin bo lo yi fadilan alaman en ya te bi chief ma mo kin baba kin olo je sin ajina amen mo ke baba baba a ni pare baba kin gbogbo joye mo kin o mo si keyin agbegbe jamaa wa now bi abakeude ni esi ni esi adupe pe awa na la tun si lodun ni alhamdulillah o ti e wa ye ke bi mi dupe jujuju alhamdulillah ona lo mo yen kan tan di mo mi la lesi pe o sa lo na ni mo fo mi ju mi la kin to jade gbogbo enu wo jo gbogbo ara won sa package e alhamdulillah rabbil alamin odita o lo patapata o lo yanyan bo lo wi a'udhu billahi minash shaitanir rajim suratu hudu lanke lo bismillahir rahmanir rahim إِنَّ الَّذِينَ آمَنُوا وَعَمِلُوا الصَّالِحَاتِ وَأَخْبَتُوا إِلَى رَبِّهِمْ أُولَئِكَ أَصْحَابُ الْجَنَّةِ أَصْحَابُ الْجَنَّةِ هُمْ فِيهَا خالدون جماعة مرحبا اجا قراسي واجي اولان قولو قولو انكتا جوي قاقو تا جوي فكني سبحانك ربي لعزتي ما يصفون بصفتي واتام الله جلاله الله جل جلاله سبحانك رب العزة أما يصفون بصفتي وأتام الله جلاله الله جل جلاله رب العزة أما يصفون بصفتي وأتام الله جلاله الله جل جلاله سبحانك رب العزة أما يصفون بصفتي وأتام الله جلاله الله جل جلاله سبحانك رب العزة أما يصفون بصفتي وأتام الله جلاله الله جل جلاله سبحانك رب العزة أما يصفون بصفتي وأتام الله جلاله الله جل جلاله الله كلا لا سجما إن الذين آمنوا وعملوا الصالحات وأخبتوا إلى ربهم أولئك أصحاب الجنة هم فيها خالدون Olorun lawon ti an gba gbo ti an gbo Olorun gbo jeji o se lo ma jana si ti ta gbo Olorun gbo Olo di mo be awon ti an nigbagbo si Olorun ta nigbagbo so Olorun Olorun ti bere oro o ti bere oro o awon ti an nigbagbo so Olorun awon tan nigbagbo si e gbo now gbogbo n tolorun se lo fi won kirun wakati mararun
Wọn gbawe. Ọkan wọn bọ Ọlọrun lọ. O bọ Ọlọrun lọ. Ọlọrun wa dake be. Ko dake. Toro ti meda to nda. O ma wa. Irun nikan le gbojule. Le gbojule. Awe nikan le gbo kante. Le gbo kante. Ọlọrun ti wa ke ni waju. Wa mi lu salihati. Ọlọrun nigba ti n kirun adi murtala. Thank you. Esun waju die. Esun ko nbe die. I don't comment here. Madala. Inna allatheena amanu wa amilu salihati. Bese ma ti ko ta ipari awe na. Wa khabatu ila rabbihim. Ulaika ashabul jannati. Hum fiha khalidun. Ah ah. Ta ba nkirun bi ofin o si atopinpin na ta ngbawe ta ngbawe bo le fi wa si bo le fi wa si Allahu akbar eyan akirun ma ni wa won yin akirun ma ni wa o si wa loro mi aforo faari parun jeri parun jeri pa awe jeri pa jeri gbogbo ti o da fun niran yin so seyin re na so seyin e na La ilaha illallah Allahu akbar Eh gbo mi ye Naam Eh gbo mi ye Naam Yosefa ari tanu Yosefa ari ntun Koda loru mo yen na file gberun raka Salam 500 gba na wa nko Mo kirun kirun waju mi yo koko gba na nko Mo salu ala ese mi se je gba na nko gba na nko Mo kirun kirun waju yo koko igba na nko igba na nko mo salu ala ese mi se je igba na nko igba na nko Allahu akbar ta lo ki fun eyan se ma sin ara ko to ma se faari ti wo lo ni lada nto se ewo ni faari to wa nbe ewo faari ta lo wa se faari si Bẹlọ nko mo lada we ati run re koko fe lomi koko fe lomi gbanọ to je yan o amilu salihati Ọlọrun ta wi won yi wa amilu salihah innal ladhina amanu wa amilu salihat jama tun wa tun wa nte ise daada tan si se daada jama esise daada esise daada ese ikanu olorin naam nigba ti o ko ti e olorin islam so ti naam o ni olorun o ni se ogbe tan ba se fe ko ni se tan ba se fe awa na o se n to fe tan bo se fe awa na o se n to fe tan bo se fe o wa lo gba awe ogba we lo to amadi e to je sare oji ni oji ni oji ajeran je opiro ni opiro o le ni o le so wa ri tikan eun tikan eun a ma ba ti waju je bi imani ba gbingbi to duo dada to duo dada ise owo bu ni o ba imani je ene bi kini bi kini bi gba ti yen bu oyin kale to wa bu pete si to bu pete si e bi aye oyin won ni dun ma oni dun ma to ba lo ni imani to be ro olodun ko ni se dada lowo o ni jere imani re o ni jere imani re allah a fi se dada kun imani ni ko le doridi wa akhabatu ila rabbihim ma wi lokon ka ma tu ni wa akhabatu ila rabbihim wa akhabatu ila rabbihim wa akhabatu ila rabbihim wa tawadu li rabbihim allah kokom ullo oran la tun won an ta wi won e awon ta wi won e ejo naam an won teri ba folohun won teri ba folohun an to soketa mo won soketa mo
bo ba nkirun to gba we to lo ni se re griman ka ile je owo na o le je owo na en kini je ba now ko se ni o le to mi mo awa ti gatan ah ta lo gatan ta lo gatan Allah ti a wa te fọlọrun tan te ti a wa riri fọlọrun tan wa riri fun jama ọlọrun to wa riri fun o to be oba to ni gi gbe ti o ji owo to lo wo tutu to lo wo tutu ọlọrun to wa riri fun o to wa riri fun oba to mo wo ran to I ko lede bi kikan yo si di wi wi won tele mi now ulaika ashabul jannati hum fiha khalidun kini si oto ni wari fo lo to ni wari fun ibere ti mo fe bere ki lo ni gan to fi ni wari fo lo ewo lo to lohun baje gbogbo to ni ewo lo to run laarin wakati kan laarin wakati kan Allah baba agba ni kan ma nu ori ni moto wakati pelu Allah e to ti ri nkan ri lo soro to ti ri nkan ri ya to si ke mo ri nkan ri bo ba ti egba lorun to lo mo ri nkan ri Allah Olorun ma ja riro e mo laarin ka duju ka ya na ni leyan ni jo mo leyan ni jo mo to ba ti e lo beruku iyan po ti o ba pa o to ba ti e je nko to ba ti e je nko to n fe nu ya gbe bi adan Allah ti an ti nkan bo loju ara ti won yo fusu mefa ton yo fusu mefa bi to ti ma tonu o ma gbe ka bo n travel o gbe torin o gbe rin ati gbe ati gbe yo gbe tokorun yo gbe korun Olorun lati won ti a te fohun Olorun ta te fohun ti won te ti won te ti a gba pe o ni gbogbo nkan lo n le se gbogbo nkan lo n le se Allah baba wa faji baba wa faji e ma be dada e ma be dada now ulaika ashabul jannati hum fiha khalidun jama wa olorun la dada ko wonyi dada ko wonyi ulaika wonye ashabul jannati ashabul jannati ashabul jannati hum fiha khalidun ulaika ashabul jannati hum fiha khalidun jama Olorun ta wi won yi. Ta wi won yi. Ani won wa le janna. Ani won wa le janna. Hum fiha khalidun. Na. Koda khalidun fiha. Ti ba ti le wo be. Ta wo be. Da imun. Allah. Khalidun. Allah. Da imun fiha. Allah. O gba da de gbere ni won ma gba lo nbe. Gbere ni won ma. Won ni ku nbe ma. Won ku nbe ma. To ba ti le rapala. To fi doma li jana. To fi doma li jana. Kosi ti o mu o jade nbe ma. Kosi. Ati wo be logun. Se mo pe ali jana ni ile ola. Ni ile ola. Ta wa fa ba wa si wa si lonjo. Awon na wa na mo were. Ben. Ta ba ri pe agbo agbo dake won ni wole ola o wole ola. Wole ola o wole ola. Awa yoba Muhammad wole ola awa yoba Muhammad wole ola ah erin bo se dun ko lenu be ni ama ti o mu yan wole ola ti o mu yan wo be o ba esin ati wa debi kan o ba debi kan ti o la mi ile ola ile ola ali jana le pe baun la n pe baun
هم فيها خالدون هم فيها خالدون مثل الفريقين كالأعمى والأصم والبصير والسميع هل يستويان مثلا أفلا تذكر كارون اطول الله عليك تن باي سو با مو تي دي بي كون كون دون اورو نو بيني اولون وان اجن جوي اجن جوي مثال لفريقين اپجوي جروب ميجيجي جروب ميجيجي اكا ميجيجي اكا ميجيجي e ka awon to gbo olohun gbo to gbo olohun gbo atawon ti o gbagbo olohun e je ma peju e wa kali a'ama o de ge bi afoju afoju wali asommi atani ti eti ready teti e di wal basiri wasami' Ateni ori na ateni o gboran ateni ori na ateni gboro hal ya stawi ya ni masalaun masalaun la pejuwe la pejuwe ya stawi ya won ti amejeji jora won so jora won ani o gboran to gbo sa le fi weni ti o gbo sa le fi weni ti o gbo bi won se sumara won to lomo na o ni sumali janna lomo na o ni sumba mali janna abe ni ori ateni ti ori efian wera won se efian wera won bo mejo se jora won bo se papo to papo lomo na o ni papo mo arijana mo ni jora won lai lai ah ke fere ati mo mi ni jora won o jora won o afala tadhakkaruna afala tadhakkarun meji na fi pa mo afala tatazakkarun afala tatazakkarun afala tatazakkarun olorun labe ni jigiri ni e ni jigiri e ni jigiri e ni jigiri e ni taji e ni taji e ma sun lo e ni taji e ni taji jeme taji e taji wala qad arsalina nuhan ila qaumi inni lakum nadhirum mubin wala qad kini wala qad أرسلنا نوحا إلى قومه إني لكم نظير مبين إني لكم نظير مبين هو النبي هو النبي on ta ran sin dola mu abi won dola mu marunu marunu ma jo koronu ba o omo de mi la mu ele mo ni be ni baba e ma ro n ba si wa si mi bayi ko lu ma pade loru iru o si gbodo pa forun to jo to re ba wole ti ba wo teni bi to pa olori ile kan pelu eriko ni lo yo ya pelu mi agbe fun mi pa phone mi ma pe mi ran elomi a pe ki lo aloyi to ba o ha ha Allah baba oro te da si yen lagba o dagbara un kameta na ma wi boju kere oji si olodun ben akoko lojo ori ojo ori muyi ni o ma soro oro ifun wa o kere si number be n ba kere so ba tun ran mi kere so kere
mo fe kan ba mi ja ko lo olohun o to ba ni sori ibu ko lo olohun o to ba ni ko ti e koda ko ni mo ni ti e omo re gan ba je bi iya omo o ba je me mo le ka yan tan fojo retreat mi ti won pari e dada ti won pari e dada ti mo tun kedu ju ba lo jona lo ni jona lo kato wisin ti mo ti leran lorun ta ti jo n pade nbi to ga be ni ولقد أرسلنا نوحا إلى قومي إني لكم أكجي أكجي أما في قطريت يجيسي أولو أما في قطريت تبا سواسي لاري أتو غابي أمو أري غفنو ويو ماني أوكاي أوكاي موتي أمي وان أموان كيني أموان كيني أموان يلنسو أموان رونكو أموان رونكو ben ba ti ojise mewon so lohun to lewon odo re lo ti elomi na mo ni kini nbe yin ojise leru ko si npa ko si npa leyin olohun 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 ma je lo olohun ni ma je walaqad arsalna nuhan ila qaumi ekeji na keta lowo keta lowo ben ba ti si olohun ti olowo ti olowo mo wa ni oje wa oje wa ebi o pa bi o pa o to nu ba lọlọrun yo wa sa yo sa amọ to ba lọlọrun yo ni benu ba won se elomi o se nto e ko wa lemi ojise olorun niyan e ko wa lemi enu anabi nu awon afa soro to po lori e emeje n lo bi oro ibn abbas no oro ibn abbas o fese ni ne because anabi confirm ibn abbas confirm e oro to ba so e gboro tako e gboro tako wala qad arsalna nuhan ila qaumi anabi nu olo 1500 years laye na be ko an kan to ni 1050 inni lakum nadhirun mubinu inni lakum nadhirun mubin Ibn Abbas olodoma omo odun mero na tolo firan nise inni lakum nadhirun mubinu inni lakum nadhirun mubin edo ke tele mi olodo omo 40 omo 40 oro ibn abbas ni so oro ibn abbas won lo wo tira mi to yato si yen so ti e na jade ma wule pe mo mo fa so ba kan dede nti mo ke ni mo so ben gbo dada na nti mo ke ye mi nto ke yi o ben proof nto ba ke ma wule ta ke nikan gbigba ta o so ti e na so ti e na to ba wa ra aye ni ki won tele mi ka tele gbogbo nkan esi oro esi oro o da mo 40 lọlọrun ran ni se lo ran se o si ji si olorun fun 950 allah Allah lo fi jisi olohun lo fi jisi olohun e gbo 89 odun ati a dota ata dota 950 lo fi jise omi tun fanu wa pa aye retan o tun wa lo 60 years o tun lo 60 years to tun fi semi to semi e ba sipo yo fun ni 1050 odun to lo laye nu odun to lo laye nu walaqad arsalna nuhan ila qaumi inni lakum nadhirun mubin alla ta'budu illa allah inni akhafu alaykum عذاب يوم عليم نيغباتي ادم بو سوري لي ايي تان تو بو به تين سمي اوري لي ايي تين سمي اودو تو لو كان تو بي انبي نوح لالا فو غبا تو دو سوري لي ايي سيغبا تو مو بي انبي نوح او سي 1642 years الله
Alatabudu illa Allah. Jama kini ma pa nuhu lekun. Kini ma pa lekun. Nuhu babe lekun ni ha. Kenya ma ke. Kenya ma ke. Babe enigbe ni nje nuhu. Enigbe. Nkan meta ni ma ji osunkun. Ni ma ji osunkun. Akoko. Akoko. Obinu sepe. Obinu sepe. Ndota won ajo re provoke tinu bi oni rabbi la tazar ala al ardi min al kafirin dayara innaka in tazar yidullu ibadak wala yalidu ila fajiran kafara Allah won olon ba npa won re toyun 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 na won ta mi ma se nikan kunu ma se nikan kunu ah olon lo ti binu ju ti binu ju asa pe olon da le bi ekun to sun lojo kunu Allah jama e to wa nbi e ma bade bi o se binu to bayi o se binu to bayi seri o se binu to bayi hun n to baje njo to binu 100 odun le ma toro malaye o le ma toro malaye en latara kini latara kini latara oro oro won se ba tin binu ko tile kun mo ri ko ma jade hmm se ba binu tira re mo le tira re mo le won ko koro sa lo because en ba ile si o le oro kan to ba yin gba o gba o o le se sorry ame egbo re egbo re lare ni to yin lu koni san ti o fi lo bọlọhun koni san ti o fi lo bọlọhun hikmatu balik tira re mo le tira re mo le arebi tun wa soro koni to ba nbinu to ba nbinu manaro manaro joko ni ko mo gbọn lori joko joko ko mo gbọn lori joko ko mo gbọn koni to ba inaro o fo into leti ni o fo leti ni koni to ba joko o ni rina o ni rina odi meji teyan ba tun wa binu eni kini teyan ba nbinu e ma ro mi le lori e ma ro mi le lori e ri pe ibinu ina ni nisin yo ma lagun o mi si ni ma pa ina o mi ni ma pa te ba abi ke fun lomi mu yo ma ni daddy e ko mu mi na igba to ba mu age merin se ba mu walaqad arsalina nuhan ila qaumi إني لكم نذير مبين الا كيجي الا كيجي تي ما في سكون اني كيني كيني اجا كان كوجا لو اون كوجا لو ايتي اجا وان غونغورو ايتي ري غونبورو او وا وو باي او وو اون سي داسي ني واي سي داسي ني واي لو بوري وا تو باي لو بوري وا باي اجا ان لوجو كان غبا كان غبا او لوجو كان اجا كان ويني ني او ويني oni olohun to da o lo da mi olohun to da o lo da mi na o si bu mi le bu ara o bu mi le bu ara iwo nu olohun iwo nu olohun a se bu ara o da a se ka bu yan le bu ara o da ori yan boyo lati naje se kan re wa to le won an bo lo kan o ni tamureke tamureke ga tamureke bi se fo ke ni fin korin ni fin korin allah ta'budu illa Allah abore ti ma rin ti ma se di bayi o le judiciary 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 o gbo ko do olohun ni o gbo amo fa ofo olohun igba ti biwo na o ti ku mm o le sagbako to ju ba nlo o le se e lo toju omo yen kia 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 inni mo fa nabi beyin akhafu alaykum عذاب يوم أليم اني كولو توجو اما يين اليكتا اليكتا تي ما جي كو سنكون تي ما جي سنكون او با اولون سي فانفا لارين سيجو كان لارين سيجو كان ري ري يسي غبو لوني نعم الله اكبر اي وو بيني تي مو با سورو يين ولقد أرسلنا نوحا إلى قومه إني لكم نذير مبين إني لكم نذير مبين to bi ekun keta to bi ekun keta nijo ti olohun olohun to ni ko mi o paye re
arebi nu wa fe fa omo re o fe fa omo mo won o se tolorun o se tolorun amon obi dala mo so mo ke so mo wa pare ni se wa pare ni ah ah olorun ife abi amo olorun fi omo re le inna ulaysa min ahlik fa qala innahu min ahli olorun lo mo to di win ki se eyan re se eyan re o ni olorun eyan mi ni eyan mi ni olorun so mo ju mi lo ni so mo ju mi lo ni asa polo bolon jiyan o bolon jiyan ko mo bi o se pade olorun jare kiyama ko mo bi o se pade olorun ekun tin sunu ekun tin suni allah meteta meteta yi ipari e jamu beyan ba joga re koda ti ba nson ti o da se lowo lowo okoko lona olona koko lo koko lo abi koka ogbera ko dori kodo ko dori kodo igba na o nsi oga le lori lowo nu baba lo si oga lowo lohun yo da fun ori e ma bi gangun lowo nu ogangun lowo nu kawo gbera oga re fe shut up won pe ani ani ba me so ba o e ti gbo lo mi eh e ti gba yo wa pe un gba e gba wa na etada sori kin to ba gbe yo la mo lori yo la mo yan ni o un ti oga ko bi ka ba se fa nfo si bi o ba do odun yo ba la mo ire je koko lo na lo na wa lo ko bo se nawo o lo ko un ti gbagbe nu yes sir mo ri pe lekan un gboro ja yin niyan gboro ja yin niyan se ri ni 24 osu osu e gba 50 se ran ti sir se ran ti sir mo ngbo to tun yo gara tun lo tun lo tun pada wa tun pada wa ni 22 e ran ti tele ala fe repo soko ala fe repo soko se gba wa 10-5 10-5 o da mo folo nbe e gba mi kin salaye si son to so son to so gba to ba ibade le yo ani yes yes yo ran ti owo to gba ti o ran ti ti o ran ti omo eyin baje ka ba si waju fa wala beni o se le ponopo figa yo ma lawyer oga e ni oga re le gbagbe nkan eru to di soru ti po mi na ma gbagbe le kokan gba mi ni ba ko somo lowo mo ti wa ko logbon ke so fe jiya ma ko ma ko date ni o fi han mi o wo ba si o fun lori ni gbogbo o beni mu lo jiwo mi o beni mo le wo mo lowo to ni bombe o beni yi ti ma ko si lowo alo kan beni ti ma to aga bejo meta jo ani akram kan la ije te gba ibe ibe e ji ran ile ti o ni mo ti bo a ko wo fun o oro ga ile ti o le o le oga na 10000 o na 25 o na 25 yo ran ti yo ran ti bo so wallahi bo so du kan ran ti yo ran ti won wa ni he wa jo ni oro temi re se jiyan si mo wa ranti pe ye ba mo ko fun oyo ama rale mo gba na tori is god ba se wa nkan ma ko si alopolo to po ben en ti o re ru aye ni mo buru wa ola ma gbagbe nkan kini wo di be lo di be opolo re to empty empty oro ma gba bolu nbe ni oro kan ma si e ka opolo ti di o ti kun oro ori bi duro si mo opolo ti ori nkan ro iwo to wo film sun to gborun di un di eru se ko rire ma gba akoko nu akoko nu e ma ma ba saaju jiyan e ma ma ba jiyan pataki julo ti ma nbinu lowo ti ba nbinu lo serasu ko ti nbinu o to esin o le te opa be ni tabi ko lewe mo iwe abi kini abi tumbler to mu lo yo boni eti re bayi e je o dani bo si ye nu bo si ye nu ah samona oran ti gba ti ma se ba nfun o emi lo nba wi emi gaga ah mo le tira abi ngba ti ba mu opa bayi ti ma ko sumo bi muslim wa ma sumo yin aye ka titi ma nko ase mi run sumo bi ko ni sun to ro ko opa ti mo mu lohun leyin sumo bi hun n ba ma ni afa opa moza ti o gboro fi na yen ju ولقد أرسلنا نوحا إلى قومه أرنو لا كوسيلا لا كوسيلا لا أجا فارنو يتارا كفا يتارا إتون بلا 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 هو ما تودلي فون لدن هو تودلي لدن نتوبي وعلا كوالو نوح إني لكم نذير مبين sáwọn ọjọ́ rẹ̀ o wá sọ fún ẹ lẹ́ẹ̀kan náà o sọ fún un ó ní olùkìlọ̀ mo jẹ́ fún yín olùkìlọ̀ ni kò tẹ̀pọ̀ lóòrù bá náà bí ṣe tẹ́ bó ṣe tẹ́ ìgbà míì tábà gba nǹkan lọ́wọ́ èèyàn ayé gbà lójúgba ara ayé gbà lójúgba ara èèyàn mu tí lọ́wọ́ tó ti mugò mẹ́fà wọ́n fẹ́ sọ pọ́ tí ò dáa kí lásìkò tó dúdú ẹranko lọ́sọ̀ọ́
wọn wọn ni ọ wọn náà pẹlú títọ mọ sọrí yòókù yóò kẹgbẹ yòókù ni wọn bá ti di géètì mọ ìgbàgbà gbò ọ ti sọ tí ò yẹ kọ sọ lásìkò tó ń sọhun etí tó fẹ gbò gbọ kò gbọ ẹyin ni wá sí ó ní bí a ti máa ń jẹ lọpọlọpọ yín máa fi tẹ ẹ wo ti ń sọrọ láyé kẹtó máa sọrọ ẹ mọ bí tó fà níjọ tí a ń sin ọdún lọwọ tábánà sọdún ní ànábì nílùú ànábì náà hù gbogbo obìnrin ìlú ògbọdọ wẹwù wọn ògbọdọ wẹwù wọn a gbọdọ ṣe nù sọkùnrin kankan níjọ ọdún tí a nù níjọ ọdún tí a tọba báyìí bá téńté ọyànjú ẹ ọyànjú ẹ ọtún yèmí bá téńtélé ọtún yànjú ẹ ọtún yèmí bá téńtélé. Ìwọ ni ó sùn jọ náà. Ó dùn ní gbogbo séèjì tí ò wáyé láyé nù irú èyí ò ní máa ń wù á ní ó mọ̀ sí o kó o sì wáyé ńgbà náà. Àwọn mò ń rí dáńgbì yẹn jù on stage àná program kan jẹ́ òní bàbá sọ sọ̀rọ̀ díẹ̀ hey mo ń gbogbo stage wá ẹ mọ wá àwọn míì tún bóde náà bíi méjìlá ó náà mò ń rí dáyín àwọn wúmù ẹ ló ń gbogbo stage bolẹ́wà bolẹ́wà fẹ́ bó ṣe dé báyìí stage stage. إني لكم نذير مبين إني لكم سيري بيتي مو تون توي انتو تون لايك يا جو وني وبا تي اجو بني بني وان فى كوكو اولان لو يو انتى واي لا يقبان بني وان لايك نمبر téyìn fi ró mi ní kàrá tó ní yé ọlọ́gbẹ́ nkírun lọ́wọ́ ń gbọ́ ọmọ níjọ́ mi àṣé wọn ò gbọ́dọ̀ ọkọ̀ tí wọ́n sá mọ́jẹ̀mú lúnà ní pé tàbá ń sọdún tàbá ń sọdún kódà tó bá ṣe pé ọmọ ọdún kan ló pe ọmọ 40 kò gbọ́dọ̀ ṣe nù kò gbọ́dọ̀ ṣe nù wọn sì gbọ́dọ̀ wọ́n pa àtìlẹ̀ òfìsú wọn gbọ́dọ̀ wọ́n pa àtọkùnrin àtọmi òhò ni wọ́n wà òhò ni wọ́n wà wọ́n wàá mọ̀ mú ọtí wọ́n mọ̀ mú ọtí wọ́n mọ̀ ṣe ogun tí ò dáa wọ́n mọ̀ ṣe ọjọ́ nínú ìwà gbé wá sí bóde ló gbé wá sí bóde ó kà lọ bọ́n ẹni bí tẹ́tí ń ṣe gbọ́bà náà wọ́n ní náà tíá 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 tí tán wọ́n ti lọ sẹ́rí bó ṣe pa ewo ẹ̀gbọ́ dàáhùn ó kẹ́ pìẹ́lẹ̀ kan náà ni ó pìẹ́lẹ̀ kan náà òkè òkè ìní lakún nàdí irun mọ́bẹ́ ọlọ́run rán mi sí a kan wẹ̀yìn pé ta ni ń sọ̀rọ̀ ta ni ń sọ̀rọ̀ yìí ẹ kìí ẹ jẹ́ wá kan fóun náà o ẹ wá kan kọ́ ẹ kìí ẹ kìí nígbà tí ètà parada tí ètà parada ọwọ́ tó pa ìlara nẹ́bì nùwù ó lé ní 1000 wọn pe ẹ mọ̀ pa yẹn wọn lọ fẹ́ pọ̀ náà ni ẹ mọ̀ pa yẹn arójò ọ lọ́mọdé ọ pa yẹn ẹ mọ̀ pa yẹn. Àṣé wá sí lẹ́kọ̀ọ́ wá sí lẹ́kọ̀ọ́ nígbà tí mo sọ pé fìrẹ́ ọ̀nà tí ó pé ó lọ bá jẹ́jẹ́ náà kọ́kọ́ kìlọ̀ fún náà ó lọ bá jẹ́jẹ́ ni ó ní tàńdá sánmọ̀ fìrẹ́ ọ̀nà ni ọlọ́run tàńdálẹ̀ tàńdálẹ̀ ọlọ́run ó ní ìṣẹ́ tí wàá ń pera yín lọ́lọ́run ó ní mo sẹ̀ lóòótọ́ mo sẹ̀ lóòótọ́ ó wá dákẹ́ ó dákẹ́ bó ṣe fọ̀rọ̀ lọ mọ́ náà nù ó fi ọ̀rọ̀ lọ tó jẹ́ pa rẹ̀ tó jẹ́ pa rẹ̀ gbogbo aṣáájú tí o bá tẹ lọdọ pa tí o tẹ yóò tẹ lọdọ adivisa àwọn tí a máa bá yé wọn jẹ nù gbogbo aṣáájú ni a máa dá wèrè ni a máa fọrọ lọ ni wèrè ni a máa fọrọ lọ ni. Ẹni tí o fẹ bóyá ní nǹkan pẹ̀lú ìdùnnú pẹ̀lú ìdùnnú yóò ti fi kọ́kọ́rọ́ mọ́tò lélẹ̀ bẹ́ẹ̀ni yóò sì fọrọ lọ adivisa rẹ̀ bàbá yóò bá mọ́tò jẹ́fà ẹ̀ ń lò kulò ní kí n tiẹ̀ sí wọ́n lọ ní ni wọ́n ti fọrọ lọ tọ́ ń sí èrè sí wọ́n lọ ní ni kẹ́ni má ni ni ọ́ èmi tiẹ̀ ti mú ọgbọ́n yìí ti pẹ́ bẹ́ẹ̀ni tí máa bóyá ní nǹkan èmi sọ fún yàn bàbá yìí sọ fún yàn mo mọ̀ rí tí ń gun mọ́tò yín ká mo ti bùn mo ti bùn sàlámà lẹ́kùn lọ́gbà padà tó ọba tó àbí njọ́ tọ́lọ̀ bá sì ní ní chẹ́ǹjì lọ́wọ́ tí wọ́n fẹ́ ràn yàn mákà èmi ò ní kọ́ mi tí fún bàbá ò ní kọ́ mi tí fún wà lágbájá sọ ní pásíwọ̀tì ò ní ọ̀nà mákà àyókù kan ìyanu lẹ̀ ni bẹ́ẹ̀ni níbi ìmáa fi lọ́rùn wọ́n fọ̀ pín kò kan lágbájá kò kan lágbájá lókàn lágbájá lókàn wọ́n kò ní interest wọn àbò síṣẹ́ ní lọ́kàn wọn ò ní jẹ́sẹ̀ rí oyọ wọn ò ní jẹ́ oyọ ṣé tọ́lọ̀ bá ti rán ṣé wọ́n lọ lówó rẹ ní kò lè bí ọ bẹ́ẹ̀ni ibi tá a fẹ́ sòrọ̀ lónìí ni ibi tá a fẹ́ sòrọ̀ ni
pe ojise olohun mo je se tori ati ni ma je mo ago mejila koda sorry sir o le seju meji lola mejila dede ni inshallah ha sadua ni sinu ha sadua nu amo ni la bere baba olofa ti degba won ti degba